gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì àlejò ta nílé ní ẹ nílò ọkọ̀ mo nílò ọkọ̀. Kí lẹ fẹ́ fọkọ̀ ṣe? Ẹ wo mí kẹ́ sọ̀rọ̀ ẹ bá mi sọ̀rọ̀ ó yá. Mo fẹ́ fi ṣiṣẹ́. Irú iṣẹ́ wo? Iṣẹ́ oríkì. Iṣẹ́ oríkì? Bẹ́ẹ̀ni. Iṣẹ́ ẹ nílò ọkọ̀ láti ṣiṣẹ́ oríkì ni? Bẹ́ẹ̀ni. Lọ́nà wo? Fi kó àwọn onílù mi. Kẹ́ fi kó àwọn onílù yín? Bẹ́ẹ̀ni. Ẹ máa wò mí ẹ jókòó dáadáa kẹ́ máa fi kó àwọn onílù yín? Bẹ́ẹ̀ni. Onílù mélòó lẹ ní? Ẹyọ kan. Onílù kan lẹ ní? Bẹ́ẹ̀ni. Ẹ wá máa fẹ́ fi ọkọ̀ tẹ́ bá gbà níbí kẹ́ máa fi kó àwọn onílù yín tó jẹ́ ẹyọ kan yẹn? Bẹ́ẹ̀ni. Sisi. Bẹ́ẹ̀ni. Ó dáa, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan báyìí pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn Remimatics. Tí àwọn leisure code náà wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan wọ́n máa fún yín nílẹ̀ ní Abuja. Ṣé ẹ nílò ilẹ̀ náà? Ṣé ẹ nílò ilẹ̀ láti máa kó àwọn onílù yín tó jẹ́ ẹyọ kan? Bẹ́ẹ̀ni. Lọ́nà wo lẹ fi nílò ilẹ̀ náà? Ẹ jẹ́ ká sọ. Lọ́nà wo lẹ fi nílò ilẹ̀ láti kó àwọn onílù yín? Mo kàn nílò ilẹ̀. Lọ́nà ẹ nílò ilẹ̀ mo mọ̀. Bẹ́ẹ̀ni. Kí lẹ máa fi ilẹ̀ yẹn ṣe? Fẹ́ fi kọ́lé. Ẹ fẹ́ fi kọ́lé? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti ń pawó ni? Bẹ́ẹ̀ni. Èló lẹ ti pa báyìí lọ́dún yìí? Ó pọ̀. Bí èló? Mi ò lè kà. Ṣé máa fún mi lówó? Bẹ́ẹ̀ni. Ó yá, èló lẹ fẹ́ fún mi? Mi ò tí mọ̀. Ṣé ẹ wò mí ṣé kí n sọ iye tí mo nílò? Ṣé ẹ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan? Bẹ́ẹ̀ni. Ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan? Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ kà yín láyà? Rárá. Èló lẹ ní tó lè kà yín láyà? Èló ni iye owó tó lè kà yín láyà? Kò sí. Ẹnu yín ti fẹ̀ nìyẹn o. Ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ìyá mi, tẹ́ bá ṣètò ìkẹwàá ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún bóyá ẹ ṣe àwọn ìbéèrè kan kẹwàá ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀ owó. Ṣé yẹn dáa? Bẹ́ẹ̀ni. Ẹ dúró ná, ẹ̀yin àti bẹ́ẹ̀ni báwo lẹ ṣe jẹ́? Ẹ sọ̀rọ̀. Báwo lẹ̀yin àti ẹ fẹ́ràn láti máa sọ bẹ́ẹ̀ni? Bẹ́ẹ̀ni. Ó dáa, tẹ́ bá sọ Gẹ̀ẹ́sì kẹwàá dé ẹgbẹ̀rún mẹ́wàá tẹ̀sí níbèrè ilẹ̀ ẹ mọ nǹkan tí màá ṣe? Rárá. Màá ní kẹ́ máa mọ ẹgbẹ̀rún mẹ́wàá yẹn lọ. Ó dáa. Kò kà yín láyà? Rárá. Ẹgbẹ̀rún mẹ́wàá? Rárá. Tẹ́ bá ní ẹgbẹ̀rún mẹ́wàá ń sìn kí lẹ máa fi ṣe? Wá fi oúnjẹ. Irú oúnjẹ o? Ìrẹsì. Dòdò.
Ẹyin. Ẹyin. Ó ti tán. Ẹyin ń jẹran ẹ̀ ń jẹja ni. Mo máa ń jẹ. Èwo lẹ fẹ́ràn jù nínú méjèèjì? Ẹran. Ẹran. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ràn ẹran? Bẹ́ẹ̀ni. Irú ẹran wo lẹ fẹ́ràn jù? Ẹ sọ̀rọ̀. Ẹran màálù. Ẹran màálù? Bẹ́ẹ̀ni. Irú ibo lẹ fẹ́ràn jù lẹ́ran màálù? Ara. Ara ni ara ṣé ara àbí tinú ẹran? Bẹ́ẹ̀ni. Tinú ẹran? Bẹ́ẹ̀ni. Ẹ wá ní ara. Ó dà, kí ló kọ yín? Orúkọ mi ni Okunade Iremide. Okunade Iremide. Bẹ́ẹ̀ni. Láti wo lẹ ti wá? Láti Ìgbàjọ. Ìgbàjọ? Bẹ́ẹ̀ni. Níbo ni Ìgbàjọ wà? Ọ̀ṣun state. Ẹ bá mi yọ state yẹn. Ṣé ẹ mọ state ní Yorùbá? Rárá. Ṣé kí n sọ fún yín? Bẹ́ẹ̀ni. Ìpínlẹ̀ kí ni mo pe state yẹn? Ìpínlẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ wò, ẹ wò mí, ẹ fara balẹ̀. Ó yá, ẹ jókòó dáadáa, Ṣé ẹ fẹ́ fẹ̀yìntì? Rárá. Ẹ fẹ́ràn láti fẹ̀yìntì? Rárá. Ṣé ká jọ fẹ̀yìntì? Rárá. Ṣé kémi fẹ̀yìntì? Bẹ́ẹ̀ni. Kí n fẹ̀yìntì? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ẹ wá fẹ́ fẹ̀yìntì? Ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ṣé ọ̀rọ̀ mi ti sú yín ni? Rárá. Kí ló dé tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀? Kò sí. Ojú lọ̀rọ̀ wà, ẹ wojú mi. Ó níbi tí mo ti rí yín, àbí? Bẹ́ẹ̀ni. Ó yá, ibo mo ti rí yín? Lọ́dọ̀ mọ́mí Oyinade. Mọ́mí yẹn la máa yọ. Bá mi yọ mọ́mí yẹn. Ṣé ẹ mọ̀ pé mọ́mí ò ṣe Yorùbá? Ẹ yá, filẹ̀. Ẹ ti ṣe ká tún bẹ̀rẹ̀? Sá. Bá mi yọ sá yẹn. Ṣé bàbá yín ni wọ́n? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ tún ṣì ire lọ́nà. Mímí yẹn gan. Ó dà. Lọ́dọ̀ Oyin ni a ti pàdé. Mo rí wọn tí wọ́n ń kéwì, ẹ̀ ń jó, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lọ́dọ̀ Oyin, àbí? Bẹ́ẹ̀ni. Mo wá ní mo fẹ́ràn bó ṣe ń jó yìí, mo fẹ́ràn bó ṣe ń kéwì yìí. Ṣé ẹ lè kíra yín sí Ìgbàjọ? Wọ́n ń kéwì dáadáa. Ẹ ṣe báyìí. Ẹ ń ṣe dáadáa. Ẹ kò fẹ́ káwọn èèyàn máa pè mí lágbàáyà ni, ṣùgbọ́n ẹ ṣe dáadáa. Ẹ farabalẹ̀. Ẹ ṣe báyìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹ kíra yín sí Ìgbàjọ, mo fẹ́ gbọ́. Lénìí wá ti dé àwọn bàbá tèmi aṣọ́kùn ni àmì sọ́tọ̀. Bàbá mi kọ́ mi lédè mo mọ èdè. Ìyá mi kọ́ mi lórí mo mọ orin. Òpó ti dé wọn já alẹ́ kan. Àbí ìbésù ni mi ọmọ ará alẹ́ ọ̀yìn. Òpó ṣọ, òpó gbàjọ ọmọ bí ń désù. Àyídòpó, òpó ṣọ òkòkò dúdú lábẹ́ aṣọ. Eégún múra bó òde gbórí.
Bàkà wá búra bó òde gbálẹ̀, mọ́rílẹ̀ wá búra bẹ́ẹ̀ bá láfíọ́bá. Ìdòpọ̀ ni mí láyà jù ọmọ ìgbìmọ̀ ọ̀tọ̀. Ìgbàjọ ìlóró ọmọ alágogo dẹ́kọ́ tán máa mú. Òkèèké láṣọ bàbá tèmi lóde ìgbàjọ. Ọlọ́gbọ́dọ̀ tì mú aṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyíkéyìí tó bá rí lọ́jà kó rà fún un wálé. Kí ìrún oúnjẹ ṣẹ̀ṣẹ̀ kúrú bó lóye. Ìyàkọ́ oníjẹ ṣẹ̀ṣẹ̀ kúrú bó lé. Ìyẹ́kọ́ mọ̀ dìran ìgbàjọ. Ẹ bá ń pàtẹ́ fún ọ. Ìlú wo lẹ tún lè kì? Ìlú wo lẹ tún lè kì? Ìlọrin. Ìlọrin. Ó yá, ẹ jẹ́ ń gbọ́ ti Ìlọrin. Ìlọrin gẹ̀ẹ́ álímì tèmi. Ìlú tóbi tó ẹ̀wọ̀n lẹ́gùn rárá sí lẹ́gùn lè bàbá. Ẹ wo bí. Ẹ̀yin lọ́mọ èélù lábàdì kí ó lẹ̀ mọ́ ké. Ẹni àfọ̀njá bá tán nílọrin òkùnkùn ké rárá. Sàó lọ́tún, Abọ́yọ̀ lósì, ọmọ akéwògbẹ̀rú, ọmọ aṣàdúrà gbọrẹ. Ẹ̀yin lọ́mọ ajífikálàmú, dáwọn lẹ́kùn àmì ṣe kọ́ńdúkọ́ńdú. Bí ìbá ti ń ká àfọ̀njá lọ́wọ́, gbogbo àyídòpọ̀ tí wọ́n bẹ ní ibẹ̀. Kẹ́mọ́ ṣàfihàn dákẹ́mọ́ lọ́wọ́ bàbá yín fún mi. Eégún búra bó òde gbórí, bàkà wá búra bó òde gbàlẹ̀. Mọ́rílẹ̀ wá búra bẹ́ẹ̀ bá láfíọ́bá. Ìdòpọ̀ ní láyà jù ọmọ ìgbìmọ̀ ọ̀tẹ̀. Ọmọ òpó kọrọbítí. Èyí tí ń bẹ lálẹ́ ilé ọmọládé ni òpó kọrọbítí. Ajagun ìmọ̀, ajagun àṣẹ. Òpó kájà karọ̀ ìyẹnú. Àbí ìgbésíkáwọ̀ ni ó lọ bá jura wọn lọ. Òpó ògbọràn, bàbá ní ká kọjá ẹ̀ síná. Iná ògbọràn, wọn ní akọjá ẹ̀ sómi. Omi ògbọràn, wọn ní afipá ọtí tó burú. Ọtí tó burú tí ògbọràn, wọn ní afọ́mọ nílé mu. Ọmọ wo ló lè tí ògbọràn lóde Ọ̀yọ́ lé ooo. Àfọ̀njá ó gbọ́ràn láfi kọjá ọmọ mọ́rílẹ̀ wá sọ́gun. Ogun náà làfọ̀njá lọ tí ò padà sẹ́yìn wá ní ilé mọ́. Ló fi lọ tẹ̀nú Ìlọrin. Ìlọrin fi ń jà fún jẹ́ ẹnu dùn juyọ̀. Ẹdìyẹ yóò gbógun ooo. Mọ́rílẹ̀ wá sọ pé ẹdìyẹ ò pamọ́ rẹ̀. Ẹdìyẹ pọ̀gàn ó pọ̀gàn. Mọ́rílẹ̀ wá tún sọ pé ẹdìyẹ ò pamọ́ rẹ̀. Àgbẹ̀ ẹdìyẹ tà alọ́rèé ra owó wálé. Àwọn ẹyin méjì ó pa kan tó tó pa kan tá a tẹ́ pẹpẹ fún. Àgbà ó tà abálọ̀rèé rọ̀bọ̀ ọ̀bọ lóṣù. Agbọ́mọ̀tà alọ́rèé rajá ajá jẹmí. Agbájátà abálọ̀rèé rọ̀yún àrọ̀yún lẹ́rú tán. Wọ́n ní kọ́yìn ogún yán. Ọ̀yún sọ pé òun ò mọyán gún. Wọ́n ní kọ́yìn ó rọkà. Ọ̀yún sọ pé òun ò rọkà rò. Ọ̀rọ̀ ní bàbá ọ sọ sọ́hun. Ọ̀yún lọ́jọ́ ọjọ́ sí. Lórí ṣùṣùbù lulẹ̀ tó sì domi. Àfinèrè Ọ̀yọ́ bẹ́ẹ̀dọ̀ yẹn bù mú. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀dọ̀ yẹn bù wẹ̀. Èrò wàlẹ̀ po bẹ́ẹ̀ bá ti dọ́rìn kẹ bọ́jú kẹran ti ẹrú bàbá yín lọ sàn tó sì domi. Àyí ìdòpó láyà jù ọmọ ìgbìmọ̀. Kí ni ẹ? Ó yá ṣé ẹ ń lọ sílé ẹ̀kọ́? Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àti bẹ́ẹ̀ ni ṣá. Ṣé wọ́n nǹkan tó bàbá yín sọ fún yín pé nígbà tí sọ nǹkan kan kẹ́ máa sọ pé bẹ́ẹ̀ ni? Rárá. Ẹ wò mí. Wọ́n ní kẹ́ máa sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní gbọ́. Rárá, wọ́n ní kí n má sọ. Wọ́n ní kẹ́ máa sọ̀rọ̀. Wọ́n ní kí n sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ sọ̀rọ̀. Ó yá, bá mi fún wọn ní ìbéèrè. Ṣé kí n kọ́ kà fún yín? Kí n bá yín kà? Kí n bá yín kà? Eléyìí ó sọ pé sọ ẹ̀yà ara mẹ́fà. Ẹ̀yà ara. Kí ni ẹ̀yà ara? Ẹ mọ ẹ̀yà ara. Kí ni ara? Tàbí? Bẹ́ẹ̀ni. Ẹ̀yà ara ni part of the body. Bẹ́ẹ̀ni. Ó yẹ dárúkọ mẹ́fà. Ojú. Imú. Ẹ máa fọwọ́ kọ tẹ́ bá ṣe ń dárúkọ. Ojú. Imú. Ẹnu. Etí. Ọwọ́. Ọrùn. Orí. Irun. Ẹsẹ̀. Ìdí. Ó dáa.
Kí ni mo fẹ́ mi ò fẹ́? Ṣé ẹ mọ̀wé? Mo mọ̀ díẹ̀. Ẹ mọ̀ díẹ̀? Bẹ́ẹ̀. Òwe ẹ pa òwe kan fún mi tẹ́ mọ̀. Ká mi náà mọ̀ mi kò dénú ọlọ́mọ. Ṣé tẹ bá ṣàṣe máa ṣe báyìí tí bá náà yìí kò ní délu bàbá yín? Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Mo mọ̀. Ẹ gbọ́ bàbá. Adija o. Adija. Ọ̀dà. Ṣé a lè parí òwe yìí? Adi ilé làwò. Rárá. Rárá. Kí ló ṣe rárá ń bẹ̀? Ẹ mọ òwe yẹn, ẹ ti gbọ́ ilé làwò rí. Ṣé bàbá ṣe mọ̀? Sà yẹn bá mi yọ lówó wọn. Wá jókòó. Ṣé aago yín nìyẹn? Bẹ́ẹ̀ni. Aago mélòó ló lù báyìí? Aago mélòó ló lù? Kí lẹ sọ? Aago yóò ṣiṣẹ́. Kò sí. Ẹni sùúrù o. Ẹni sùúrù. Eléyìí ó ń ṣiṣẹ́, ṣé kí n bọ kẹ́ ẹ sọ iye aago tó lù fún mi? Rárá. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Kò sí? Ṣé kí n sọ iye aago tó lù báyìí? Bẹ́ẹ̀ni. Kí n sọ? Bẹ́ẹ̀ni. Màá sọ ní Gẹ̀ẹ́sì, ẹ̀yin á wá sọ ní Yorùbá. Rárá. Ṣé ẹ fẹ́ sọ iye aago fún mi ni? Rárá. Kí ló dé? Kò sí. Ó dáa, ilé là wò ká tó sọmọ lórúkọ. Ìparí òwe yẹn nìyẹn. Ilé là wò ká tó sọmọ lórúkọ. Ẹ wo bí. Kí lorúkọ yín? Okunade Iremide lórúkọ mi. Iremide ni orúkọ yín gangan. Bẹ́ẹ̀ni. Okunade ni orúkọ bàbá yín. Bẹ́ẹ̀ni. Kí wọ́n tó sọ yín ní Iremide, ó ní nǹkan kan táwọn rí kan tó sọ yín lórúkọ. Tí wọ́n fi gbà pé eléyìí Iremi ló dé yìí. Àbí? Iremide, ire ayọ̀, Iremi káàbọ̀, Iremi wọlé dé. Ọ̀rẹ́ wọn bá mi yọ̀, orí mi sọ̀rẹ́, oní Jésù mo pàdé ìgbàlà. Ó yá dìde jójójó wá jó bí. Wá bó ṣe jó, ẹ má bínú torí wọ́n lè tún bú mi pé mo lo o fún yín. Bẹ́ẹ̀ ṣe jó ní ọjọ́ tí mo rí yín yẹn, wá jó ká lùlù sí. Ó yá ẹ wá. Ará ẹ wá bá mi yọ̀, orí mi sọ̀rẹ́, orí Jésù mo pàdé ìgbàlà lọ́nà. Iremide, ire ayọ̀, Iremi káàbọ̀, Iremi wọlé dé. Ó yá ire ayọ̀. Ó yá ẹ jókòó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mi ò ní yọ. Ẹ sọ pé mo ṣe báyìí o. Ẹ ṣe. Bẹ́ẹ̀ni. Fún mi ní. Ó dáa, yàtọ̀ sí ìbéèrè mi lélẹ́yìí o. Àbí ṣé kí n má béèrè ni? Ẹ béèrè. Yàtọ̀ sí
àdúrà kí ni ọ̀rọ̀ míì fún àdúrà ní èdè Yorùbá? Ṣé mọ̀? Mi ò mọ̀. Ẹ mọ̀? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀. Ṣé bàbá ẹ mọ̀? Tí bàbá gan ò lè mọ̀. Ẹ mọ̀ náà. Àdúrà a máa yọ ilé ẹ mọ̀ pé mi ò yọ tẹ̀kan yẹn. Ìwúre ókè yẹ. Ṣé ká yọ ni? Ó dà. Ìpele ẹ̀kọ́ wo lẹ wà báyìí? Ẹ̀kọ́ kélòó? Mẹ́ta. Mẹ́ta àbí kẹta? Ṣé mẹ́ta àbí ìkẹta? Ìkẹta. Ìkẹta. Ó yá ẹ̀ka ọ̀kan títí dé ẹ̀wá. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. Ó dáa. Torí àwọn míì wọ́n máa ń gbé pé ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, ṣe mọ̀ pé ìyẹn kò wọlé téèyàn bá ń ṣe òǹkà, àbí? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ń ṣeré? Ṣé òṣèré ni ẹ lè ṣeré orí ìtàgé? Bẹ́ẹ̀ni. Ipa wo lẹ kó nígbà tẹ́ ṣeré orí ìtàgé? Mo kí oríkì. Ní orí ìtàgé tẹ́ ṣe? Bẹ́ẹ̀ni. Nǹkan tẹ́ ṣe ní gbogbo orí ìtàgé náà nìyẹn? Bẹ́ẹ̀ni. Ṣé wọ́n kálẹ̀? Rárá. Wọ́n kálẹ̀. Ẹ kò ṣe kò sí pé wọ́n kálẹ̀ pé ẹ máa tu wò. Àbáwọn èèyàn lọ máa wò. Wọ́n kálẹ̀. Bẹ́ẹ̀ni. Ibo la ti lè wò? YouTube. Bẹ́ẹ̀ni. Kí ni ìkànnì yín ní YouTube? Òpómúléró. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti ní àwọn eré àgbéléwò síbẹ̀ àbí kò tíì sí? Ó wà. Ẹ dárúkọ ìkan tó ti wà ńbẹ̀. Ajé. Ipa wo lẹ kó nínú Ajé? Èmi ò síbẹ̀. Ẹ síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Wọ́n fi yín sí? Kò sí. Ẹ ní eré ṣe ni? Kò sí. Ẹ ṣì wà nílé ẹ̀kọ́ ń gbà yẹn ni? Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ béèrè mi. Kí ni roof ní Yorùbá? Ẹ mọ̀? Ṣé ẹ mọ̀ roof? Ẹ wo bí roof ilé. Roof. Ṣé ẹ mọ̀? Ilé. Ṣé mi ti sọ pé ilé? Ilé ni kí ni? Roof. Bá mi yọ roof yìí jẹ́ filẹ̀. Iṣẹ́ ẹ mọ̀ pé Masoyinbo níbí. Ṣé ẹ mọ̀ pé ẹ ti sọ òyìnbó báyìí? Ṣé ẹ rí pé mo dáa, mo ní kán má yọ? Bẹ́ẹ̀ni. Kí ló yẹ kẹ́ ẹ sọ? Ẹ ṣé. Ẹ ṣé kí ni? Ẹ sọ̀rọ̀. Wọ́n ṣẹ́jú sí yín. Ẹ ṣé kí ni jàre ọmọ ìyá mi? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Ẹ ṣé ẹ jọ̀ọ́. Kí ni ìtumọ̀ ẹ ṣé ẹ jọ̀ọ́? Ó ti sú yín àbí? Rárá o. Ń ṣe bíi pé ó ti sú yín. Ṣé ká máa lọ? Rárá o. Kí ni bá mi sọ̀rọ̀? Èmi nìkan ni mò ń sọ̀rọ̀ látàárọ̀ àbí sísì? Èmi nìkan ni, ṣé kí n máa dá sọ̀rọ̀ ni?
Rárá. Kí rárá ṣùgbọ́n ẹ bá mi sọ̀rọ̀. Mo ti ní ẹ ṣé. Ẹ ṣé kí ni? Ẹ ṣé àdúpẹ́. Kí lẹ fẹ́ tí tẹ bá dàgbà kí ni nǹkan tẹ fẹ́ di? Mo fẹ́ máa ṣeré. Eré wo lẹ fẹ́ máa ṣe? Orí ìtàgé. Orí ìtàgé. Èwo lẹ fẹ́ràn jù láti báyìí? Èwo lẹ fẹ́ràn jù ipa wo lẹ fẹ́ràn jù láti máa kó nínú eré? Láti máa ṣoríkì. Nìkan? Rárá. Èwo lẹ tún fẹ́ràn? Láti máa ṣeré. Irú eré wo? Ṣé lè ṣe ìyá nínú eré? Bẹ́ẹ̀ni. Ìyá ta ni? Ó yá ìyá ta lẹ máa báyìí ṣé lè ṣe ìyá bẹ́ẹ̀ ṣe? Rárá. Kí ló dé? Kò sí. Torí pé ẹ ṣì kéré? Bẹ́ẹ̀ni. Lẹ́ẹ̀ ṣe lè ṣe ìyá? Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹ lè ṣe ọmọ? Bẹ́ẹ̀ni. Ó yá ẹ ṣe bí ọmọ mi nísìnyí tó nílò nǹkan kan, ó nílò owó ilé ẹ̀kọ́ àbí ó fẹ́ ra nǹkan nílé ẹ̀kọ́, ẹ ṣe bí ọmọ mi. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Ó yá ẹ bẹ̀rẹ̀. Mo nílò ìwé ẹ̀kọ́. Bí ẹ ṣe ń bá bàbá yín sọ̀rọ̀ nìyẹn. Mo ń fún yín ní àǹfààní láti lè jẹ́ káwọn èèyàn rí yín báyìí. Mo ti ń ṣe fún yín látàárọ̀ o. Ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀, ẹ̀yin lẹ túraká o. Kí ni? Kí la fẹ́ ṣe? Ìwé ẹ̀kọ́. Ẹ jókòó ẹ̀rọ ẹgbẹ́ ní owó ó ti lọ. Ìyẹn ti lọ. Ó dáa fún mi ní ìbéèrè mi. Kí ni tẹlifíṣàn ní Yorùbá? Àwòrán. Àwòrán ni kí ni? Kí wá ní picture tí tẹlifíṣàn bá jẹ́ àwòrán? Ẹ mọ̀? Mi ò mọ̀. Ìyẹn ni pé tẹlifíṣàn lẹ̀ ń sọ ń lé. Tẹlifíṣàn lẹ̀ ń sọ ń lé. Bàbá? Sá. Tẹlifíṣàn lẹ̀ ń sọ ń lé nìyẹn. Kí lẹ̀ ń sọ? Ẹ̀rọ amóhùnmáwòrán. Kí ni mo pè? Ẹ̀rọ amóhùnmáwòrán. Kí ni? Ẹ tún sọ. Ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ̀rọ amóhùnmáwòrán. Ó yẹ tún sọ. Ẹ̀rọ amóhùnmáwòrán. Ó yẹ lò ní gbólóhùn fún mi. Mo fẹ́ wo ẹ̀rọ amóhùnmáwòrán. Ọmọ ọdún mélòó ni? 9. Ọmọ ọdún 9? Bẹ́ẹ̀ni. Ọmọ ọdún 9 ó yẹ kẹ́ ẹ mọ ẹ̀rọ amóhùnmáwòrán. Ìbéèrè kélòó ni? Ó dáa. Ẹ sọ fún mi nípa eré àgbéléwò tẹ́ ẹ ṣe gbẹ̀yìn. Ẹ kúrò lẹ́yìn tẹ́ ń wò mí o. Ojú tẹ́ fi ń wò mí ò ní dí o. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa eré bàbá mi Òpómúléró. Eré ọ̀hún náà tẹ́ bá wò ó dùn. Mo kópa nípa àwọn èèyàn ńláńlá wà ńbẹ̀. Àwọn èèyàn ńlá lórí ìtàgé wà ńbẹ̀. Bíi bàbá mi Múyìdín Ọládàpọ̀. Bíi bàbá mi Babátúndé Olúwafẹ́mi Òpómúléró. Èmi náà sì kópa nípa ẹ̀. Ẹ jẹ́ bá mi wò tó bá ti jáde. Ṣé ẹ ti àyẹ̀ sórí tẹ́lẹ̀ ni? Bẹ́ẹ̀ni. Mo arógo báyìí. Kí ni parent ní Yorùbá? Òbí. Pàtẹ́wọ́ fúnra yín.
kí lẹ lè sọ nípa bàbá yín? Ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀, a fẹ́ gbọ́. Bàbá mi jẹ́ èèyàn tó jà. Bàbá mi máa ń kó àwọn èèyàn mọ́ra. Bàbá mi máa ń múnú mi dùn ní gbogbo ìgbà. Tí mo bá parọ́. Ó ti dáa. Ó ti dáa. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹ bá ń pàtẹ́wọ́. Bàbá náà ń ké. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹ bá ń pàtẹ́wọ́. Ó dáa, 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 ó dáa. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ìyẹn àti mú yẹn. Ó kù béèrè méjì àbí? Kí ni orúkọ ṣé ẹ lè sóúnjẹ? Rárá. Ẹ lè sóúnjẹ. Ṣé ẹ máa ràn wọ́n lọ́wọ́ nílé ìdáná? Bẹ́ẹ̀ni. Ẹ máa ń fọbọ́? Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n máa gbé àpótí lé ẹ máa gorí àpótí kẹ́ tó lè fọbọ́? Rárá. Àbí ẹ máa ń ká bọ́ọ̀lù ẹlẹ́ni? Rárá. Kí lẹ máa ń ṣe? Máa ń fọbọ́. Ẹ ní kẹ́sẹ̀ sórí àpótí? Rárá. Ẹ máa dúró tán? Bẹ́ẹ̀ni. Ẹ dẹ̀ máa fọ? Bẹ́ẹ̀ni. Ṣé ó ṣe é ṣe bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ lẹ ga tó? Ẹ fẹ́ dìde kí wo yìí? Ṣé ẹ fẹ́ dìde kí wo yìí ni? Bẹ́ẹ̀ni. Ó yá ẹ dì. Ṣé ìwọ̀n yìí lẹ fi ń fọbọ́? Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí fọbọ́? Ó ti pẹ́. Ó ti pẹ́? Bẹ́ẹ̀ni. Ọmọ ọdún mélòó ni nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí fọbọ́? Ọmọ ọdún 8. Ló dẹ̀ ti pẹ́. Ọdún tó kọjá lẹ bẹ̀rẹ̀ sí fọbọ́. Ẹ ti ń gbómi lé náà? Bẹ́ẹ̀ni. Ẹ ti ń gbómi lé náà? Bẹ́ẹ̀ni. Ìyẹn ni pé ẹ ti bẹ̀rẹ̀ sí máa ṣe ẹ ti máa ṣe ọbẹ̀ díẹ̀díẹ̀? Rárá o. Èwo lẹ yàtọ̀ sómi gbígbé lé náà kí lẹ tún lè ṣe? Gbé ọbẹ̀ kaná. Ẹ lè gbọ́ ọbẹ̀ kaná? Bẹ́ẹ̀ni. Ẹ lè ṣe bẹ́ẹ̀ nìyẹn? Rárá o. Ẹ lè ṣe bẹ́ẹ̀? Rárá. Tẹ́ bá gbọ́bẹ̀ kaná ta ló máa sọ? Èmi. Lẹ́tún máa sọ? Bẹ́ẹ̀ni. Kí ló kù? Kí ló kù? Ẹ̀yin lẹ máa dáná náà? Bẹ́ẹ̀ni. Àbí wọ́n parọ́ ni? Ẹ̀yin lẹ máa dáná? Bẹ́ẹ̀ni. Ẹ ti lè tẹ̀bà? Rárá. Ṣùgbọ́n ẹ mọ ọ̀nà àti tẹ̀bà? Bẹ́ẹ̀ni. Ní ẹ sọ fún mi. Tí a bá ti gbómi kaná, tómi bá ti hó, a máa da gàrí sí i, a máa tẹ̀, ó ti dẹ̀bà. Tábà fẹ́ rọ àmàlà ọgọ́. A máa gbé omi àmàlà kaná. Tómi bá ti hó, a máa wá láfún. A máa dà sórí iná. A máa gbélẹ̀ fún ìṣẹ́jú kan.
ẹ ti gbẹ́ bàsámàlà o. Rárá o. Ó dáa mò ń gbọ́. Bẹ́yìn ṣe ro àmàlà nìyẹn. Bẹ́yìn ṣe ro láfún nìyẹn. Ẹ kọ́ máa gbélẹ̀. Àní omi àní rò lórí iná. Ilẹ̀ ilẹ̀ ti máa rò. Ilẹ̀ ti máa má bínú ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi ṣé gbọ́. Àti gbọ́. Ìyẹn ni pé ẹ bínú tẹ́lẹ̀. Rárá. Ó dáa. Kí ni nǹkan tẹ́ fi ń ro yẹn? Kí ni nǹkan kí ló? Igi. Ìyá mi, ìyẹn ni pé igi kígi la lè fi tẹ̀bà la lè fi ro àmàlà. Rárá. Ẹ kí lórúkọ igi náà? Ẹ mọ̀? Ẹ mọ̀? Ìbéèrè yín dẹ̀ nìyẹn báyìí, ìbéèrè tó gbẹ̀yìn nìyẹn. Kí ló pè? Orógùn. Ṣé ká fún wọn? Ó dáa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, Ó dáa, a fún yín ní ẹgbẹ̀rún lọ́nà igba. A fún yín ní 200,000. Ẹ ṣé. Kí ló kà yín lẹ́yìn? Mélòó ló ti ká? Ẹyẹ tí o. Ó dáa, àwọn nǹkan ní jíjẹ àkòsíbí fún yín. Ìwé náà wà ń bẹ fún yín. Eléyìí ni mo mọ̀ pé ẹ máa fẹ́ràn jù. Bẹ́ẹ̀ni. Ìwòrè yìí yẹn. Eléyìí náà wà ń bẹ. Ẹ fẹ́ràn eléyìí. Ṣùgbọ́n eléyìí lẹ fẹ́ràn jù. Mo fẹ́ràn gbogbo ẹ̀sìn. Gbogbo ẹ̀ lẹ fẹ́ràn. Ó ní àpò yìí náà. Mi ò kí ń fún gbogbo èèyàn ṣùgbọ́n mo máa fún yín lẹ́yọ kan. Ṣé ó máa wúlò fún yín báyìí? Bẹ́ẹ̀ni ó máa fún mi. Kí lẹ máa fi ṣe? A máa kókò sínú. Nǹkan kíkan tó bá wù yìí ẹ ṣáà kó sí ẹ̀yin lẹ ní. Àwọn jéèmùà àwọn ni wọ́n ní ká fún yín. Ó dáa, àwọn nǹkan jíjẹ wà níbí tí mo ti kó fún yín. Ẹgbẹ̀rún lọ́nà igba. Ẹ jẹ́ kí n mọ̀ bí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ẹ̀ ṣe ń lọ. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí bá lè ṣe. Mi ò ṣèlérí pé ṣùgbọ́n nǹkan tí bá lè ṣe ẹ jẹ́ kí n mọ̀. Nǹkan tí bá lè ṣe máa ṣe. Nǹkan t'Ọlọ́run bá fi sí mi tó bá fún mi ní ipá láti lè ṣe láti lè jẹ́ kí ó ní ẹ̀kọ́ tó pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ fẹ́ sọ? Ẹ ṣé. Adúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí ń pọpọlọ ẹni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ìṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntò ṣe tèyí ní o àtúfò wa ní oore ọ̀fẹ́ láti tó ṣe tẹ̀mí tẹ bá fẹ́ kópa àbẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ̀ fi hàn wá ní sáà yìí Ọlálékan Fábilọ́lá lórúkọ mi èjì ọba ní mi mú lálẹ́ má jí gbàgbà rìn arégbèdì sọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jẹ ọba kó tó dìgbà bíi ire o. Ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàgà ṣẹ̀rù bà mí. Èdè ní ká sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì. Èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé. Gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí. Èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ. Ẹ yé pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ. Àwọn ọmọràn ló lè gbọ́ o. Ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé. Gàṣà. Masoyinbo má ṣe sọ yìí.